Ọlálékan lẹ̀ Adéẹmọdé ń kí ẹ pé o màmá kú ọdún. Ẹni ọdún babaláyé ó yẹ akírú wọn. Happy birthday Ọlálékan làwa mi ọ̀wọ́n bó ti sọdún èyí o kó tún sẹ̀mí. Ọlálékan làwa aláṣẹ Abenius Ventures lórílẹ̀‐èdè Nàìjíríà àti lókè òkun. Òkú ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀mí rẹ̀ gùn láyé o ní sánkú o sì ní ṣàìsàn. Ǹlẹ́ o afúnilóúnjẹ má wo bẹ́ẹ̀ afúnilówó má sì règùn afúniláṣọ má sákọ bó dáṣọ fún ni bẹ́ẹ̀ á sì pàlárò irú Ọlámilékan yìí yàtọ̀. Bó ti náwó tó kò jọrọ ẹ lójú bó ti mọ̀yàn tó kì í hùwà ìkà ìwà pẹ̀lẹ́ ló fi yàtọ̀ sí gbogbo ẹgbẹ́ ètò náwó lọ́wọ́ jẹ́jẹ́ ní í ṣe láwùjọ abinú funfun bí ẹmu abiwà tútù bí àdàbà. Ǹlẹ́ Ọlámilékan ọmọ wọn Losogbo Oroki Òṣogbo Oroki nílé ìran bàbá tó bí ẹ lọ́mọ Òṣogbo ìlú àró bóṣogbo ti gbonílé bẹ́ẹ̀ ní gbàjòjì. Ọmọ yèyé Ọ̀ṣun ńlẹ̀ aníyùn lábẹ̀bẹ̀ ọmọ yèyé Ọ̀ṣun atẹ́wọ́gbẹ́já oore yèyé ògbójú obìnrin tí ń yọmọ ẹ lọ́fìn. Ogun òjàjàjà kókó wọn Losogbo Oroki rí gbẹ̀gìrì ni wọ́n fi ṣẹ́gun Fúlàní lọ́jọ́sí. Ọmọ odò kan tí wọ́n ń pè lọ́ṣun ọmọ atẹ́nigbọ́lá olódó idẹ Òṣogbo Oroki ọmọ ọlọ́fin àgbà Ifẹ̀. Ọlámilékan ọmọ lọ́jọ́ ìbí bó ti sọjọ́ ìbí tòní kó tún sẹ̀mí sí kó gbó kó tọ́ kó má ṣe sunkún ọmọ kó má ṣe sìnkú ìyàwó kó má ṣe dẹni àwátì. Ǹjẹ́ èmi Adéọmọdé ló ń kí ẹ tó ń kí ẹ o tó ń bẹ ẹ dá mùsùlùmáyọ̀.